Hello gbogbo ilé, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kó nílé, mo kí àlejò. Em, Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ fi jómi tó rọrọ̀ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ mi lórí platform yìí. Ọ̀rọ̀ yẹn ó dá lé lórí pé kí ló dé tílẹ̀ Yorùbá ṣòro láti gbà padà? Kí ló fà á tá a lè gba ilẹ̀ Yorùbá padà láì máa yin ìbọn ẹyọ kan ṣo báyìí ní ìlú Nàìjíríà? Ok, gbogbo wa la ti mọ̀ wípé ọmọọba Adéyínká Grandson tó jẹ́ olórí ẹgbẹ́ YYF, wọ́n ti la ìlànà mẹ́ta péré sílẹ̀ fún wa. Wọ́n ní àkọ́kọ́ pé ká dìbò fún bàbá wa Tinubu kó lè dá wa padà sí nǹkan agreement wa tí a ṣe ní ìlú London between 1957 to 59 kó tó di pé ilẹ̀ Nàìjíríà gba òmìnira àpapọ̀. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá ti gbà á láti 1951 to 52. Ilẹ̀ Yorùbá ló kọ́kọ́ gba ilẹ̀ òmìnira títí ẹ̀ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. So kó tó di pé ilẹ̀ Nàìjíríà gbà lápapọ̀. Kó tó gbà lápapọ̀ yẹn, wọ́n negotiate bí ìgbà téèyàn bá lọ sọ́jà tó lọ ra nǹkan lọ́jà ni, tí òǹtajà tí yẹn ní ẹ san iye báyìí, tí ẹni tó fẹ́ rà tí ẹni tó náà wá ń ná. So wọ́n negotiate ẹ̀, wọ́n ná fún ọdún méjì. Nígbà tí wọ́n rí tán pàmò pọ̀ ní 1959, wọ́n bẹ̀rẹ̀ ní 57, negotiation yẹn bẹ̀rẹ̀ ní 57, wọ́n parẹ́ ní 1959. So ìgbà tí wọ́n reach conclusion wọn náà wá ní pé òkè kí wọ́n gba òmìnira àpapọ̀ tí a mọ̀ sí independent Nigeria ní 1960. Ṣùgbọ́n before kan tó gba òmìnira yẹn, ìkan nínú àwọn àgbààgbà yẹn tóun ṣe aṣojú fún ilẹ̀ Igbo tí wọ́n ń pè ní ọ̀gbẹ́ni kan tó ń pè ní Nnamdi Azikiwe, òun ò fẹ́ kí wọ́n ṣe regionalism, kí oníkálukú máa ṣe ètò ìjọba tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé ó ti mọ̀ pé ilẹ̀ Igbo ò dára, kò wà viable, kò ní nǹkan kan àmúyangàn. So inú igbó làwọn èèyàn ẹ̀ ń gbé. Òun dẹ̀ ti wá sílẹ̀ Yorùbá, ó ti rí gbogbo ẹ̀ ṣe dá. Ó wá wò pé òun ò fẹ́ kí yẹn ṣẹlẹ̀. Ó wá tako kíní yẹn. Ìyẹn ló fi jẹ́ kán fi lò bí ọdún méjì pé irọ́ kájọ máa gbé papọ̀. Irú yìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀gbẹ́ni yẹn ló dá sílẹ̀ ní ọdún 1966. Ó pe àwọn ọmọ Igbo tó wà nínú iṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà pé kán gbàjọba. So gbogbo wa la ti mọ̀ yẹn. Now, ọmọọba Adéyínká Grandson sọ pé ọ̀nà mẹ́ta: ká dìbò fún olóyè Tinubu, ọ̀nà kejì ká ránṣẹ́ sí ìjọba ilẹ̀ Amẹ́ríkà kí wọ́n fún wa ní special envoy sílẹ̀ Yorùbá, pé tí ọ̀nà méjèèjì tó bá fail, then ọ̀nà kẹta ni pé organized violence, ìdàrú ìdàpọ̀, ìyanpọ̀nyanrìn náà ń pè bẹ́ẹ̀. Irú yìí táwọn ọmọ Igbo ṣe ní 1966, táwọn Haúsá náà tún ṣe tiwọn náà ní 1966 ní àwọn Haúsá Fúlàní. So wọ́n ṣe the same organized violence, wọ́n lò against Yorùbá nation ní the same year ní 1966. Ìdè yẹn náà la ṣe wà báyìí o. Bondage yẹn tán fi wá sí yẹn, òun la wà báyìí láti ìgbà náà wá, tó fi jẹ́ pé olóko ò lè roko, olódò náà ò lè lọ sódò. Gbogbo àwọn tí ó yẹ kó máa ṣe àǹfààní iṣẹ́ ọpọlọ tó ti kàwé tó yẹ kó wá máa ṣe àǹfààní sílẹ̀ Yorùbá, ẹ wo àwòrán ti di apọnmita nílùú òkèèrè o. Ṣé náà ń gbálẹ̀ ọjà fáwọn òyìnbó o. Wọ́n ń fọ pátá wọn, wọ́n ń fọ ilẹ̀, wọ́n ń ṣe gbogbo oríṣiríṣi iṣẹ́ tàtẹ̀ lè máa sọ. Gbogbo wa bá ṣe wà nílùú òyìnbó nìyẹn o, ta fọ́ká bí iná wẹ́dà. So now a wá wò níbi kan, pàápàá jùlọ èmi àtàwọn àgbààgbà kan la wá wò pé ṣé ilẹ̀ Yorùbá ò lè ṣe é gbà padà ni, yàtọ̀ sí irú yìí tí olórí ẹgbẹ́ YYF ọ̀gbẹ́ni Adéyínká Grandson tó ti là sílẹ̀. A mọ̀ pé nǹkan tí olórí ẹgbẹ́ YYF tí wọ́n là sílẹ̀ yìí, ọ̀nà ni. Àfẹntí oyè ò bá pé, àfẹntí kò bá mọ̀ ọ̀họ́, tàbí tí òye politics tó ń play ní Nàìjíríà ò bá yé.
identity politics náà ń play ní Nàìjíríà àfẹn tí kò bá yé tí ò bá understand so a ti mọ̀ pé ọ̀nà ni ṣùgbọ́n lọ́nà míì nígbà míì ẹ̀wẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá wọ́n ní tí èyí ò bá ṣe èyí náà lè ṣe kẹ̀ ṣé láti tí máa jà ká má jà ṣé àlégbálẹ̀ Yorùbá so kí ni kí wọ́n máa ń pè ní hypothesis ìyẹn ni mo wá ní ká fi ṣe voice note yìí pé okay ṣebí bàbá wa kan tí ó jẹ́ Aláàfin Ọ̀yọ́ between 1911 to 1944 tí wọ́n ń pè ní Ṣíyànbọ́lá Ládìgbòlù òun ló sáìnì ó pẹ̀lú àwọn ọba aṣojú ní ilẹ̀ òun ló dúró fún ọba aṣojú ilẹ̀ Yorùbá àtọ̀gbẹ́ni lọ́ọ̀yà kan tó jẹ́ Yorùbá tí wọ́n sáìnì agreement amalgamation ní 1914 pẹ̀lú Obon of Calabar ìyẹn ọba ní Calabar Obon of Calabar òun ló represent gbogbo àwọn area yẹn tẹ́lẹ̀ pè ní East because àwọn Igbo ní ọba so àwọn Haúsá náà ní wọ́n mọ́bọ àti wọn náà wá àwọn Haúsá àti Fúlàní wọ́n máa ṣojú wa Bọ̀ọ̀nù náà mú wá so dọ́kúmẹ́ǹtì yìí kẹ̀sì wà lọ́wọ́ the present current Aláàfin Ọ̀yọ́ yìí bàbá wa ikú bàbá Yèyé Lámídì Adéyẹmí kẹta kíní yìí náà wà lọ́wọ́ àwọn òyìnbó tó wà ní London tán wá láti England tá a lè sọ pé queen wọn dọ́kúmẹ́ǹtì yìí náà wà ń bẹ̀ àwọn Sultan of Sokoto náà ní Obon of Calabar náà ní gbogbo wa lájọ ní wọ́n dẹ̀ ti mọ̀ pé Nàìjíríà yìí ń kọ́ ó ti expire láti from 1914 to 2014 because ọgọ́rùn-ún ọdún 100 years náà fi sign ẹ̀ pé a máa fi experiment Nàìjíríà o pé tí ìbágbépọ̀ bá ṣeé ṣe ká continue tí ò bá dẹ̀ ṣeé ṣe mọ́ kí oníkálukú kọ́ o kan pín gàrí kan máa lọ so yẹn làwọn afíwájú kò tá àgbàgbà rf kan tá a wò àtàwọn kan náà ní kọ́tà tó yẹ pé àjọ máa ń sọ̀rọ̀ nílé tán wà nínú politics tí a wá tó wò pókè ká tẹ̀ wò báyìí ná nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa yìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa yìí ògidì ni in fact àwọn international community gan mọ̀ ṣe bí ẹ rántí ìgbà kan bí wàá bí 2014 àbí 12 tí wọ́n ṣe prediction kan láti àwọn US government ló ṣe tán ní Nàìjíríà máa pín ní ọdún 2015 ìgbà yẹn ló yẹ kó pín o ṣùgbọ́n ọmọ ìjọ kan tá a mọ̀ sí Jonathan ni kò jẹ́ so wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ Yorùbá ló lè pín ìlú yìí nǹkan tá a dẹ̀ fẹ́ ṣe is legit àwọn èèyàn tó máa sáìdì wá wà so àwọn wò pé current Aláàfin tábà so ìyẹn ni mo ṣe pé kí nìyẹn ní hypothesis pé okay ẹ jẹ́ ká ṣe báyìí ṣé Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni tó wà níbẹ̀ ṣé wọn ò lè sánmọ̀ gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá kán pè wọ́n sí Ìbàdàn síbi convention Yorùbá national convention ló gbọ́dọ̀ jẹ́ kí wọ́n pè àwọn ọba yìí kán pè wọ́n jọ ìyẹn ní èjì ibẹ̀ ni pé kán pè gbogbo àwọn full blooded Yorùbá stakeholders lóbìnrin lọ́kùnrin kí wọ́n pè àwọn olórí ẹlẹ́sìn pàápàá jùlọ àkọ́kọ́ olórí àwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá bíi àwọn Àràbà of Ifẹ̀ gbogbo àwọn olórí aláwo ilẹ̀ Yorùbá gbogbo àwọn Ògbóni àwọn ROF that is àwọn Ògbóni reform gbogbo àwọn traditional kíní wa ìsọ̀rí wa yẹn kán pè wọ́n then kán pè àwọn full blooded Yorùbá political leaders kán dẹ̀ tó pé inú àwọn religious yẹn náà wọ́n á pè àwọn ẹlẹ́sìn àjèjì náà ti Christian àti Islam náà bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ jẹ́ full blooded náà gbọ́dọ̀ pè so wọ́n á pè àwọn full blooded Yorùbá political leaders tó jẹ́ leaders wa then wọ́n á send invitation sí àwọn government representatives tí wọ́n jẹ́ allies wa níbi bíi state of Israel nísìn wọ́n á pè wọ́n àwọn Scandinavian countries tá a mọ̀ pé allies Yorùbá ni wọ́n láti gba ìwáṣẹ̀ wọ́n á pè wọ́n á pè ìlú bíi Portugal ní Europe wọ́n á pè àwọn ọmọ ìyá wa tó wà ní Benin Republic wọ́n á send invitation sí Togo wọ́n á pè àwọn èèyàn ní Cuba wọ́n á dẹ̀ pé àwọn èèyàn náà ní USA alọ́bí US á ló bí gbàgede kan ní bóyá bíi ní Ìbàdàn then wọ́n kí alákan sọ́mọ̀ kan pé gbogbo àwọn international media bíi àwọn propaganda machine kíní wọn yẹn bíi CNN
BBC àti àwọn tó kù wọ́n á pe Yorùbá local television pẹ̀lú radio stations gbogbo bí àwọn bí OGTV, Tinubu TVC, gbogbo àwọn BCOS Ìbàdàn, gbogbo àwọn NTA, gbogbo ibi tó bá ti jẹ́ tilẹ̀ Yorùbá, àwọn Radio Lagos, wọ́n á pe TV8, then wọ́n á pe àwọn Yorùbá intellectuals bí àwọn scholars wa, àwọn tó head department ní university wa, gbogbo àwọn chancellors, everybody wọ́n á pè wọ́n á pe àwọn Yorùbá entertainment industries, gbogbo àwọn Yorùbá actors àtàwọn actresses wa, àwọn olórin musician wa, wọ́n á wá pè wọ́n ní gbàgede yìí. Níbẹ̀ ni Aláàfin máa ti yọ dọ́kúmẹ́ǹtì tí bàbá wa Ṣèyàn Bọ́lá Ládìgbòlù àkọ́kọ́ tí wọ́n sign ní ọdún 1914 pẹ̀lú àwọn British. So kíní ìyá wọn ajé wọn máa televise ẹ̀ á jẹ́ live pé nísìnyí o tó bá ti ń di pé bóyá ẹ̀ ń blọ́ pé Yorùbá ò tí ì rúùlù ilẹ̀ Nàìjíríà rí o, èyí tó rúùlù tó yẹ kó jẹ́ àkọ́kọ́ tó máa rúùlù tó win election ìṣẹ̀lẹ̀ pàgbẹ̀yìn o. So eléyìí tí a tún ṣe first time tá a máa bá yín ṣiṣẹ́ pọ̀ ẹ̀ ti ń lọ ọdún 8 lọ, ẹ̀ dẹ̀ ti ń oppose wa, ẹ̀ ti ń send àwọn terrorists sílẹ̀ wa láti lè jẹ́ kí military wa gbàjọba. Ẹ̀ ti mọ̀ pé ẹ̀ ń provoke wa, ẹ̀ fẹ́ ká sọ̀rọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń dẹ wá láàrin pé ẹ̀ ṣàjẹ́ kan sọ̀rọ̀ ká kó military jáde pé kán ṣe kí ni kán gbàjọba. Pé tí nǹkan báyìí bá fi lè wáyé a máa declare Odùduwà Republic. This is the genuine document. Pé Nàìjíríà ti expire láti ọdún 2014. Pé àwọn people yìí ẹ̀ẹ́dẹ̀ pè pàdé pé at least ṣé téèyàn bá gbalé pàápàá tó sign agreement, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé káàkiri ilẹ̀ àwọn òyìnbó kẹ́ máa gbọ́ sọ̀rọ̀ yìí, ṣé tẹ́ bá sign agreement pẹ̀lú láńlọ́ọ̀dù tí ẹ̀ẹ́dẹ̀ gbélé yẹn tí ó tán tẹ́ẹ̀dẹ̀ sanwó tó tán, ṣebí tẹ́ bá fẹ́ continue láti máa gbélé yẹn lọ láńlọ́ọ̀dù á sọ pé ṣé o sì fẹ́ continue, mo sì fẹ́ continue o, tún sign agreement mi. So tó o bá sign agreement o ò lè máa gbélé lọ, láńlọ́ọ̀dù á lé ẹ dànù, ó máa boot ẹ out ni, dandan nìyẹn. Tó bá yẹ pé ṣe ni láńlọ́ọ̀dù yẹn ṣe nǹkan kan nínú ilé yẹn, bóyá o ní kó fix nǹkan kan nínú ilé tí kò fix, tó bá dọ́jú pé nítorí ẹ̀ ló ṣe fẹ́ sọ pé o fẹ́ fi ilé ẹ lẹ̀ pé o sign agreement, ó tán, wàá fi ilé sílẹ̀ ni, o ò lè máa gbé nínú ilé kó má sign agreement. So àwọn people yóò pè wá ó kì í jẹ́ ká jókòó round table ká wo bí Nàìjíríà yìí nǹkan bó tún ṣe lè ṣe kí ni o, tó bá pè wá kájọ sọ kájọ ṣe, tí ò bá pè everybody máa lọ, gbogbo wọn dákẹ́. So kò yẹ káwọn bàbá wa ìkan dákẹ́ báyìí kán pé gbogbo international commission. Ṣé ìgbésẹ̀ tí mò ń sọ ìtàn bá gbé ìgbésẹ̀ yìí jìnnìjìnnì á mú British, á mú àwọn Haúsá Fúlàní àti Igbo political elite tó ń ally tó jẹ́ 2 against or 3 against 1 tó ń lo kíní lórí wa. Kíní jìnnìjìnnì máa mú wọn pé tó bá dógun tá bá declare anything, kò sí ogun kankan, kò sí anything tẹ́nì kankan fẹ́ bá wa jà, kò dẹ̀ sí any answer tá fẹ́, kò sí any call kankan tá fẹ́ answer sí o. Okay, of recent, look at what happened. Wọ́n á máa sọ gbogbo àwọn event yìí lọ bó ṣe ń ṣẹlẹ̀. Wọ́n pa first class ọba nílẹ̀ Yorùbá o, ọba Ifọ̀n ní present day Ondo State. Ìjọba Nàìjíríà ò sọ kankan sí o. First class traditional ruler. Adámọ̀tẹ́kùn lẹ̀ wọ́n ní a lè ṣe nínú ilẹ̀ wa ní ilẹ̀ wa láti fẹ́ ṣe o ní Western region wọ́n là lè ṣe. Nísìn even gan half Yorùbá tó wà ní Ondo State tó jẹ́ Rotimi Akeredolu tó jẹ́ pé àdàmọ̀dì Yorùbá ni, kì í ṣe full blooded Yorùbá. Ó tún ní kí àwọn X-men, Fúlàní X-men terrorists tí wọ́n wà ní Ondo State Forest Reserve pé kán kúrò ńbẹ̀. Àwọn Fúlàní tún jáde wọ́n ní no pé wọn ò lè vacate ẹ̀. So àwọn nǹkan yìí gan ó ti tó fún wa láti sọ pé a fẹ́ yà kúrò ní ara Nàìjíríà. So èmi rò pé tí wọ́n bá ṣe tó bá gbérú àwọn ìgbésẹ̀ yìí pẹ̀lú àwọn tó bá tẹ̀ tún ní ọpọlọ ju àwọn á lọ pé òkè tó máa tuntun fi kún, eléyìí náà ti tó. Eléyìí gan máa send shiver down their spine pé àwọn ẹni yóò mú ní kékeré o, because ìyẹn gan nǹkan tó ń pè ní expose ni, a fẹ́ expose wọn pé a ní legal right, a ní good cause, a ní good case, a ní everything, gbogbo ẹ̀ la ní against àwọn idiot yìí tàjọ ń ṣe Nàìjíríà pẹ̀lú ẹ̀. So I think this is nǹkan tí mo rò rè o, pé
báwo nílẹ̀ wa ṣe le láti gbà kúrò yọ̀ǹda nàìjíríà even kò ká má tẹ̀ jagun a mọ̀ pé yà ogun wà tá a máa jà tó bá ti di pé ó jọmọ́ bẹ́ẹ̀ àwọn náà dẹ̀ ti ń prepare bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà kejì eléyìí is another way tó yẹ pé a tún lè fi pressure àwọn people idiot yìí pé in case tẹ bá ṣe mọ̀ pé yorùbá ló ní àáyá gbọ́n ògúngbè náà gbọ́n bí àáyá ṣe ń bẹ̀rẹ̀ ògúngbè yẹn náà ń tiro so nǹkan tèmi rò rèé o gbogbo ilé ẹ ṣe gan àbọ̀ mi rèé.